ṣé ọkọ mi ṣé mo dúpẹ́ o ọmọ rẹ àtọ́jú ẹ̀yìn náà ara mi ti yá wọ́n kúkú ń tọ́jú mi wọ́n ń tọ́jú mi ó bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn àǹtí àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ṣe kí ẹ̀ wà níbí náà ti bá ó ṣe wọ́n mi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Hello, Tọ́lání. Ṣé ààrẹ rẹ̀ ti balẹ̀ báyìí? O ti bá màmí ẹ̀ sọ̀rọ̀? Ṣé mọ̀ pé àwọn àtàwà ń bí àtọ́jú wọn? Mo ti gbọ́ nǹkan kan ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Démiládé mo ní kó lọ ṣóúnjẹ wá fún mọ́mì. Ó wà níbí. O tún máa búrò náà sọ̀rọ̀. Hold on. Brọ́sì, mo wà pààyà rẹ̀. Omi á díẹ̀ níjà rẹ̀. Kò sí wàhálà, ẹ má dá mọ́ mi lóhùn. Everything will okay. Alright. Tí bí tó bá yẹ sọ́kọ́. Àṣírí. Mo ní ìdẹ́gọ́. Alright, ọ̀dọ̀ pàtì. Hello. Ó dà. Kò tún pè wá ṣùgbọ́n. Àmì. Ó dàbọ̀. Màmí, ṣé ọkùnrin dẹ̀ ti balẹ̀ ń sí máa tẹ̀sí bá ọmọ yín sọ̀rọ̀? Ó dà. Wọ́n fà mí dìde. Màá fi pílò sẹ́yìn yẹn ní báyìí kan dìde. Lọ fi wá òkè báyìí. Ẹ má dìde. Lọ́tọ̀ mi má dìde. Ẹ wà wà bẹ́ẹ̀ yẹn. Yé fọwọ́ jẹun lára. Ó ń dá àwọn tí gbọ́. Mami. Àjà wọn sùn. Sísá mi ní ìkọjá ọrùn. Mami. Ọjà wọn. Sísá mi ọrùn wọn náà wọn. Kúrò. Mami. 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 Pé dọ́kítọ̀ wá. Dọ́kítọ̀.